glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ibo lo wa to ti n gbo ohun mi ni ose woli ti a wa yi ta pe ni iba pade pelu woli mo so aso tele si aye re loruko Jesu ki aye re ko fo amen mazu tri ifasha mo pani ase gbogbo agbara to da duro soju kan to ni o ni lo ane agbara ti nfa oseyin to ni o ni koja loruko Jesu ogun orun doju ija ko won amen wa de bi giga amen ileri ase fun o wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Cedar Creek Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Baremu Idobi Airport Area ni ilu Ibadan Ase ma nse lododun isele gadara ni o isele gadara asiri aba mi to sele ninu gbe ma ku ori karun emi se te to ma deri ba fe mi o oku ma se ide ajapara ninu ipade adua olododun to ma waye mi Sebi Oba headquarter so wa ni Sebi Oba Bus Stop Baremu Idobi O ma bere Monday May 31 titi wa Sunday June 6 odun yi ago meji aro ni pade adua lati Monday titi wa Thursday Friday ni showru kato wa kadi ele lojo Sunday bere lago meju aro apostle doctor and prophet Mrs. SMO Mustafa JP baba ti mama Sebi Oba lo ma gba gugu eyan lalejo awon ranse olorun kanka kanka te ma won olori emi bi Elijah Akintunde olorun so be lani teri ba tori se adegodu twins mega 99 ayo de David soro aye mi tan Yami David Slabule, Abe Gloria Tibe Bell, or Loma Korea Nimbe, Ishele Gadara, Jado Padenebe. Emi awon woli agbara ni Israeli Jesu ama Maria mo gbadura fun gbogbo eni to gbagbo mo so fun oba ipe gbogbo agbara tin dide ogun si aye re latoju iran aboju ala re loruko Jesu agbara yen ko dasan amen wara anuba amen Jesu oluwa wa amen e ka bo si abala ala loruko Jesu oro re adayo amen ah lady evangelist Alawo lo wa nbe e je ka gbo baba woli iranse eni ohun la la pe ohun ri kokoro kan ti a npe ni ikamudu be ni ohun yo bata ni ese ohun lati fi pa kokoro na ohun ko si ri bata ohun mo ohun wa ba bata na ohun ko si ri sugbon ohun pada ri bata na be ni kokoro na parada o di ejo ohun si mu igi ohun si fi pa ejo na ejo na si pora be ni ohun laju saye ah gbo ituma la re ikamodo o tumo si ija to le lo tumo si amo ija yen ki si wo lo ni amo to ba sora to ba da si ija yi o le je ki o so ibujoko nu now o pada ri bata yen yen ni pe o pada gene ibujoko e pada yen to ba da si oro yen o sugba ala yen so fun o pe leyin igba to pada ri mo gbagbo yi pe o parada di ejo iyen ni alare kereke o mo pe alare kereke satani o buru gan ni to to igi lo wa mu ni ba keji lati pa wa pada segun sugbon mo so fun yi pe te ba lala loju ala ti di le ba ma wa e lo ko boya jo kan abojo meta kojo do meta nitori na kuku sa fun ija eni kan to ba ja lenu jo meta yi fi ogbon da si oro na to mo ba di eru na le iwo loruko Jesu ogun aye o le bori e amen arakunrin e ba mi wa lawo lo wa nbe apostle obirin yi la la pe ohun ati oko ohun pe de ile ijosin ni olori ijo wa ju egba ti awon o si lu awon debi ge ni awon wa wo inu ile ijosin lo
mi ogun wa so fun ohun pe ah iyawo mi wa go ati ipe to be o ni olori ijo tun wa ba awon olori ijoko o wa fi egba tu irun ori iyawo ohun o tu irun ori e be ni alaye kilo fun o iyen ni pe olorun ni o lo ninu ile re ele o so fun pe full time ministry sugbon ipo kan be to dimu ninu ijo iwo ati oko re ipo yen o je olorun logo pupo ti o ba pe ko to dele josin o le ma fa egba teyan o ki damo irun ti won tu yen ta ba ti irun se iyen ni tori se amo ta ba ntu so mo itumo re to tori na e mo oro olorun ni akoko dun e se ma de ile ijosin e ma wa gbe pe ninu a iwe iribomi wa kakan be nbe ti won ko sibe to pe tete de bi joko re ki o ba le ja perere fun awon apeleyin ati awon alafara to Jesu fe lo ninu le ijosin na to ba ran se olorun ju ala ohun tumo si pe awon angeli nba o soro loruko Jesu ogun aye oni bori re amen emi awon woli agbara ni Israeli e gbo mi gbogbo eniyan gbogbo alagbara to ba le pa ti gba eto re loruko Jesu oro asoda san amen wari anugba amen Jesu oluwa wa amen ile ni mo wa mo boki ki olorun se di Jesu oma Maria agbara Israeli ta lo gbagbo to gbo mi iba pade pelu woli ni ose yi ni oruko Jesu mo wi pe oro to ti enu mi jade o ma ba ogun aye re pade amen gbo mi gbogbo agbara ti dide ti yo lenu lati ole lo o ne ri mo amen o ma dara fun o amen Jesu oluwa wa amen eyin te wa ni Facebook e ba mi si a program yi be ni e mo pe oro ase njade mo de mo pe oro ife dagbira ninu aye re si a e e gbo gbogbo eniyan gbogbo alagbara ti dide ti yo lenu loruko Jesu ti nasati iru alagbara be o ma subu ni waju re amen o de ma dara fun o amen Jesu oluwa wa amen ele ka so pe iba pade pelu woli pe kini yen ni ba se pelu igbe aye o gbo mi awon ti a pe ni woli ti mo so nipa e awon ipe ti inu awon to run pe lati inu that is internal call awon yi olorun da won mo o ti pe won lati oke awon yi olorun yan won lati je woli re gbo mi dada ninu ipe won lati pe pe miran jade ta pe ni external call iyen ni pe ti ta a ma pe awon kan nipase awon to je ipe ti inu awon yi aya won soto lati orun fun itusile mo gba pe bi ati ran mose si odidi orile ede kan soso lati tu won sile kuro ninu igbekun bi awon arugbo se poto ni ile ninu awon mo Israeli ti won wa ni igbekun ni Egypt mose woli re iloran lati ko won jade be ni ba se ko ti awon won ni to ba ba aye re pade dandan ni ki itare ko yi pada mo gba pe tani je dafidi tani je be ni inu ageju ti se oluso agutan tani je dafidi sugbon ejo to ba wo li pade ojo na lo de didi oba e ba mi wo mo wa ni first Samuel chapter 16 e ba mi wo verse 12 and 13 kilo wi o si ranse o ranse o si mu wa o mu wa o si je ni pupa dafidi je ni pupa ti o lewa loju o mi e wa loju o si dara lati ma wo dara ti ma wo oluwa si wi fun pe yes jide ki o si fi ororo sa ni ami lati ojo na won de fi ororo si ori dafidi ororo ye de so di odindi oba e gbo mi dada e mo gba pe nigba to de papa to fe ja pelu gba lati awon egbo re n ba wi won mo pe kabiyesi la won ba soro be ni won mo pe kabiyesi o ti ni iba pade pelu woli won la won egbo re wa ni igba ti oba o to ba woli pade o ti ba woli pade igbe aye e yato si awon to ku ati ya ni odidi oba kabiyesi ni won ba soro won o ti mo to ba ni iba pade pelu woli dandan ni ki itare ko yi pada ah to ba n gbo mi bayi to ba woju oluwa fomo mo gbadura loruko Jesu olorun ada olohun amen eh
bo mi dada to ba wa ni agbegbe to ba le ba mi pade ninu adura nla to ba waye ni May 27 ayayaya May 27 ojo Thursday ojo ebi mi gangan ti gbogbo eyan mo pe si Children Day ojo ye o ma je ojo to lagbara to ba wa ni ibada ti agbegbe re ja pade ni headquarters la go belo la ta go meje laaro titi di ago mejila o ma ni agbara be gege ni ola Wednesday ipade agbara si bi oba o se yi je ose to ni agbara pupo to ba di asale a pade ninu fu ape enikan so wi pe kini ba pade pelu woli ati awon to woju oluwa o sele eyaya awon lati igba ti won ti wa ninu oyun mother mi so ikan to sele nigba ti anoyun mi ati igba ti a bibi o so awon iriri re ati awon kan to sele ni igba ti a bibi iba pade pelu awon eleyi o ni kan to ni ba se pelu igbe aye eniyan isele kan sele ninu iwe mo eja wo iwe luku ye ni ori kene ese ikokanle ni ogoji that is Luke chapter 1 and verse 41 o soro kan wa ri pe lati nu oyun lati ma nlo woli olorun alaye egbo and kan to ba gbo mi loni ti iwo ba gbagbo owo agbara olorun o ma shira yo fun o amen e ba me kagade klo wa be o si se nigba ti Elizabeth gbo kiki Maria e ma gbo e ma gbo Elizabeth o wa ninu ile o wa ninu oyun Johanu woli wa nu ti e now Maria nambo o na wa nu oyun ko si telephone gba yen ta ma fi so fun awon pe mo loyun abi mi o loyun so o travel lo si ibo miran lati lo ba egbon re Elizabeth amo igba to ma debe o ki lenu ona Elizabeth wa ninu ile egbo to ma fun jade yes o le so ninu re igba to gba o ni ole ayo so ninu mi yes Elizabeth ku fun emi mimo ayayaya emi woli de bale o de ku fun emo tori pe o gbe ogbon to wa ninu oyun to je woli olo kinile emi woli bale agba lo kolu ni oju ese o ku fun emi mo ani gba mi gbogbo ibanuje oso suraye e loruko o ya ko dope amen kai bi abora ha loruko jesu o ya ko dope amen loruko is mori ko dope amen o le ayo ma so ninu re amen bo ta lo so fun pe e kankan be tin da olamu ninu elu kan so wi pe o ni ile omo ti fara gbogbe o lo ti fara pa gbogbo ri gbogbo o sele ni kan bi odun bi mokanla seyin bo so aso telephone bi na bo lu aso pe o ni oyun o si bi omo okunrin kan o ni ah o ni ko possible o ni akobi o ni operation ni o ni ekeju lo operation ni o ni doctor advice oko ko ma je ko loyun mo o ni won de gekene kan won pe ni fallopian tube enu e ni mo to ko gbe gbo pe kankan je fallopian tube ni ojo na mo so pe tolu to wa gbodu a lo ba mi so o loyun ko mu osu yen je omo kunrin yen lo wa lowo e ko je okunrin bayi ibo ni fallopian tube ibo lo ti wa gbo olohun ti a se o le replace in to ti go kunrin aye o le replace e be ni so mo pe this spare part bo se wa ni ara moto lo wa lara eniyan awon kan wa ti won ta spare part moto be na won gbe kan wa to wa ni pa spare part mi moto ti baje ninu re abi na yo ko re ti o ja oloyun pari gada lo ru ko Jesus orun ma replace amen ipade di ojo Thursday fun awon to woju oluwa ni ose ye e gbo mi iba pade mi orun awon woli ninu aye re mo ruko Jesus o ma la na fun o ona re ma la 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 ya pe o o se ya pe o ya pe o e toju eso sile laaro la o ma ni agbara eso la ma lo ni ola Wednesday ti a fe fi gbadura iba pade pelu awon woli eyin tan be lokere e get your sele ta ma jo fi pade ni ori eto ati lori Facebook bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi do aye ra fo amen Jesu oluwa wa amen lo jasi e we e
orúkọ yín àti bí tẹ ti ń pè. Májẹ̀ta sí Ìgbára Mọ́lá. Tọ̀, kí ni Tolúwa ṣe fún yín? Kí ló ń kọ sí yín? Canada, Calgary, Canada, mo ṣì wà ní inú ọkùnrin tí mo ṣì wà ní Karata. Karata, okay. Kí ni Tolúwa ṣe fún yín? Ní Canada. Karata yìí mo ṣì wà mí tí ìjáde síta. Okay, okay. Kí ni Tolúwa ṣe fún yín? Mo kọ́kọ́ wá sí ọ̀dọ̀ yín ní ìṣòro tá a ṣe ní Lúfàfẹ́. Okay. Wípé mi ò máa rí pásọ́pọ̀tì mi wọn ò gbé wá. Ẹni tó bá di túùzì ńkọ́, ẹni mo máa rí. Ẹ wá pè fún mi ẹlé hand, dádì tó máa fi tó 30 minutes. Tẹ̀tí lé hand, mo ṣe bẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹ ní. Gbogbo òru bọ́ ṣe ń ṣe ministration ní Lúfàfẹ́ yẹn. Mo ń lọ tọ́lẹ̀tì ìwé ẹ̀dẹ̀ ṣe mi rí. Màá wá mọ́mọ ọ̀dọ̀ mi, á tẹ̀lé mi. Ìmọ̀ mi gbọ́dọ̀ dáwọ́ gbó. Tọ́lẹ̀tì ibẹ̀ yẹn dẹ̀ ń bà mí lẹ́rù àti lọ. Títí ilẹ̀ fi mọ́ bí mo ṣe yàgbẹ́ nìyẹn dáde. Ìgbà tó máa di túùzì, mo ti tó àti lódodo bí mo ṣe gẹ́ẹ̀tì mẹ́sẹ̀jì nìyẹn. Pé pásítọ̀tì mi ti dé àti bísà mi. Oníbọ̀ pásítọ̀tì mi ti dé. Mo ṣáà ṣe àtẹ̀símọ́nì mo sọ fún mọ́mì. Ìgbà tó máa di túùzì, wọ́n máa gbé pásítọ̀tì mi dé o. Hallelujah. DHL, hallelujah. Ìgbà tí mo tún orí ìyẹn ni mo wà, tínú mi ṣì ń dùn. Wípé kinní ìgbà tó máa di àárọ̀ Friday tá a máa lọ. Torí Thursday la ṣe COVID-19 kò gbúdọ̀ ju 72 hours. Láàárọ̀ kùtù mo fẹ́ lọ kí n rí ọjà ra nǹkan tí máa rà dání fọ́mọ. Dádì rí ni bí mo ṣe wá pásítọ̀tì ti nìyẹn. Mo fi dejected. Wow. Wípé ṣé oṣù máa lọ́wọ́ sí breakthrough and breakfast mi. Torí òpópó mi ní Britain mo wà ńgbà tí wọ́n pè mí kọ́kọ́ mi sick tó fi kú. Mo sọ̀rọ̀ yẹn létí yín dádì. Bẹ́ẹ̀ni. Now ó dàbí bíi kan kú wá dúró sí èmi nìyẹn. Gba gbogbo property lọ́wọ́ mi, ọ̀tọ́ ẹni kí n lọ. Àwọn àbúrò mi ní mi tó yẹ kó tẹ̀lé mi lọ. Àwọn ní kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀ pé ṣe ni kí n padà wá bá wòlíì mi pé mo sọ́nà létí yín pé ṣe ni kọ́mọ yẹn wá tẹríba pé ẹ mọ̀nà ká gbà ká fi wá tẹríba ká fi property mi sílẹ̀ fún mi. Ìyẹn ni mo ṣe fi sílẹ̀. Tí dájì mi lè tọ ẹrù mọ́. Fẹ́ǹdì mi tó introduce mi sọ́dọ̀ yín ò lónìí wálé gbogbo èrò. Bí mo ṣe pé ọ̀tún bá nìyẹn. Torí mo pè ní ẹ̀mọ́ mi mo rò pé ṣe é sùn gbà yẹn. Bí mo ṣe pé ọ̀tún tó bá nìyẹn lẹ̀rú bá ọ̀tún bá bó ṣe wá sábà yín nìyẹn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹ wá ní kí n máa wọ́rí ẹ̀ ní kí n fọkàn balẹ̀. Lábùjá. Àtẹ̀yìn àti pè fún mi. Lẹ́dì tó ti glory of almighty God. Bí mo ibi tá a wá nínú hand luggage mi, briefcase hand luggage yẹn. Bẹ́ẹ̀ni tẹ́lẹ̀. Adẹ̀ ti dé bẹ̀tẹ̀ mẹ́ta. Bí mo ṣe rí passport ti mi bẹ̀ lọ́dájì. Hallelujah. Sábà ní. Wow. Torí gbogbo ìgbà bí mo ṣe ń wá sábà nìyẹn. Bóyá torí pé mo ti dàgbà tí mo dẹ̀ jẹ́ opó. Bá dẹ̀ dọ́dọ̀ yín àtọ̀dọ̀ mọ́ mi, mo máa rí pé special ojú lẹ fi máa ń rí pet. Ẹ jẹ̀ máa list sí mi ẹ̀ ṣe kí arúgbó bókùtù. Màá wá gbogbogbòrò ètè wá pọ̀. Ẹ máa fara balẹ̀ fún mi. Lọ ṣe o, Jésù ni. Mo wá gbà yín. Mo ní máàṣì láti yà. Bẹ́ẹ̀. Within 24 hours ni wọ́n mọ̀ mí kúrò níbi iṣẹ́. Wípé ìyẹn dẹ̀ ni wọ́n ti fẹ́ fi òun nìkan ní black láàrin wọn. Ẹ̀dẹ̀ máa wọ́n ọpọlọ àwọn doctor Nigeria and Indian distin. Tó wọ́n mọ̀ pé àwọn black lọ́gọ́lọ́gọ́. Wọ́n rò ní o. Di 24 hours wọ́n dẹ̀ sáàkì ọmọ yẹn. Mo déwájú yín kó fọkàn balẹ̀. Ẹni wọn á pè padà. Padà last week òdájì. Wọ́n ti pè padà. Wọ́n pè padà ní last week. Ó nígbà tó máa débẹ̀ ní dísìkò níṣẹ́ ni wọ́n yọ̀ mọ́ òun.
Wow. Ara kan ti so se adura se bi oba se fun mi yen o. Hallelujah. Omo ti o fe wo unit ta se ronu pe bawo la se fe se. Ikuku se Nigeria ton tin fowo se riba bebe. Te o digba to ba leyan si politics high post. O wa ku ola. And that was on Thursday. Wonderful God. I have a question. Eni ton da aye ati orun o gbadura fun loruko Jesu emi awon woli ko sure fun yin bi e se ni testimony e to ma ni testimony gbogbo en to ba gboro ebi to ba ti gbagbo orun aye awon lenu Jesu oluwa wa iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe yei eni ko sa mi ni osi o ma rerin ayo amen ami o jare mo lo ma rerin ayo amen ni osu ibi wori o ma ran ni ayo amen o ma ki egun ori ye amen o ma ki egun ori ye omo re ma dide ise re ma dide amen be lo ma ri jesus oluwa wa amen e je ke niko pa gbo ruko jesus oluwa eni to wa si nida fi aworo mi ho o ya duro yes o ya ah oluwa eni to wa si nida Oluwa ki aworan mi ho ki aworan mi ho Aloluwa mi Aloluwa se bi oba ta lo ba si mi ba yo se mi lore ki aworan mi ho Jesu Oluwa wa amen yo mi sa oni lo ro lowo eni kan ni Olorun ran si o ki gboruko Jesu eni to ran si se mi da Oluwa fi aworan mi ho fi se mi ho ta lo ti be aduwa mọbi ti se tin sago o de sami o ya lati o lo ise ko dide abi abo de sami ilu e o ya ko gbogbo jo ni bola mi meta ti jade o di osu bi woli o ma gba leta ayo amen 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 loruko jesu o ma se rere amen sare ba mi korin daju daju o se rere Daju daju wo serere Mo ti ni Jesu ni temi eru ko si ma Daju daju adara fun mi adara o Daju daju wo serere Daju daju wo serere Emi ti ni Jesu
ẹrù kò sí mọ́ dájúdájú wá dára fún mi lórúkọ jésù àtẹ̀mí àtiwọ́ ó máa dára fún yín lórúkọ jésù ó máa dára fún mi ó ti rí bẹ́ẹ̀ ẹ sáré pariwo olúwo náwó ní ìtẹ̀mí sí mi ẹ sáré àdúrà orúkọ jésù ẹ̀mí mọ́ ayérayé o sísà tó wò mí tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ jésù àti lọ́gbọ́ ayé rẹ̀ ó máa tú. ẹ̀mí mi mọ́mọdé o ẹ̀mí àwọn wọlé ẹ̀mí mi mọ́mọdé o ẹ̀mí àwọn wọlé ìwọ kókó lọ́gbàrá mi. Ẹ̀mí mi mọ́mọdé o ẹ̀mí àwọn wọlé ẹ̀mí mi mọ́mọdé o ẹ̀mí àwọn wọlé ìwọ kókó lọ́gbàrá mi ẹ̀mí mi mọ́mọdé. Ẹ pariwo ọlọ́run ẹ̀mí àwọn wòlé gbà mí lọ́wọ́ ogún ooru ó yà dùá. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mọ́ o ọlọ́run àwọn wòlé gbà mí lọ́wọ́ ogún ooru gbà mí gbà mí gbà mí gbà mí olúwa gbà mí olúwa gbà mí olúwa gbà mí olúwa gbà mí tó àdúrà Jésù olúwa wá. Ẹ pariwo alágbára ti ń dìde ogun sínú ayé mi olúwa bíwọ́ pátápátá ó yà dùá. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mọ́ o lágbára kó kó má ìlú àgbèrè kò tó wájé alágbára ti ń dùá bẹ́ẹ̀ lọ olúwa bíwọ́ tó bíwọ́ ẹ̀mí àwọn wòlíì bá mi bíwọ́ olúwa bíwọ́ olúwa bíwọ́ olúwa bíwọ́ tó àdúrà. Jésù olúwa wá ẹ pariwo nígbà kẹta olúwa fi àánú bẹ̀ mí wò jẹ́ ní testimony ọ̀sẹ̀ yìí ó yà dùá. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mi máa wò ó. Ẹ̀mí àwọn ọmọ yìí ẹ̀mí ìlú ẹ̀dílẹ̀ sí jẹ́ ní testimony ọ̀sẹ̀ yìí olúwa fún mi ní ẹ̀rí fún mi ní testimony fún mi ní ẹ̀rí lọ́sìn jẹ́ ní testimony olúwa gbọ́ àdúrà. Jésù olúwa wá kìí kó gbàgbọ́ ní orúkọ Jésù lẹ́kọ̀ọ́ àánú sí fọ́ wàá dẹ̀ ṣe bí ọba. Jésù olúwa wá. Agbára tí mo nílò tí mo fi borí ọ̀tá mi ìdá ìṣẹ́gun tí mo nílò tí mo fi gbojú ọ̀tá mi jẹ. Ọba àwọn ọba olúwa àwọn olúwa ọlọ́run ẹ̀mí àwọn wòlíì adàgbà mọ́ parọ́ òye mọ́ gbàdúà ní orúkọ rẹ nítorí àwọn èèyàn rẹ tó gbà ọ́ gbọ́ lórúkọ Jésù olúwa yà wọ́n lẹ́nu gbà ìyanu rẹ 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 ó máa dára fún ọ. Jésù olúwa wá lórúkọ Jésù wàárí ànúgbà ọ̀sẹ̀ yìí máa ní agbára ìsọjí apẹtẹ ti bẹrẹ láti àná ọjọ márùn gbáko bẹẹ sì ni ní àpáta bákan náà ìyẹn máa bẹrẹ lọla nírọlẹ náà ni aago mẹrin ìsọjí máa ń bẹrẹ iṣẹ agbára gbọdọ ṣẹlẹ iṣẹ ìyanu gbọdọ ṣẹlẹ láàárọ ẹ bákan náà a máa wà ní àpáta lẹyìn èyí ni sókà laago méjìlá tó bá daago mẹta ni olú lọyọ ẹ gbọ́ mi dáadáa àwọn agbára kan bẹ tí ń yọ lẹnu ṣùgbọ́n mo wí fún ọ ní orúkọ olúwa wàá borí wọn.
ni oruko Jesu wa bori won amen ni oruko mo ni wa bori won amen olorun a be owo amen aye re ma fo amen aye re ma fo amen aye re ma fo amen ogo ra jade amen ola Wednesday e ma gbagbe ipade agbara lati se bi oba mo ni ko get eso kan ko wa lowo iye la fi gbadura lola ohun la fe lo ise re gboro leso aye re gboro leso igbeyawo re gboro leso aye re gboro fo igbese lo nilo igbese lo nilo mo gbagbe pe bipe ni pe igboran o soju eboru lo ifeti sile o soju ora agbono o dara keye gboru woli ko de tele loruko Jesu bo wi pe aye re ba fo amen egbe igi to da oduro ina ba jo waro amen loruko oluwa ina ba jo waro amen o gboro ni testimony amen oni wa ni testimony amen ba wa jojo Thursday ipade yen ba le lata agun meje la o ti bere si agun meje la ipade yen ojo ibi mi ni ojo maje mu ni o ni awon akan si adura kan to ma nsele ta mo gbadura papa julo awon ti ba woju oluwa fomo ma je mu ni o gbodo ba olorun pade ni pase iranse re o gbodo ri owo olorun a gbodo si o ninu ma gbagbe pe iba pade ana ati eli Olorun dano lowo kan ni loruko Jesu wa ri iyanu amen ibo la o ti pade a ma pade ni ekota latago meje a o de badura bi ago meje la o ma ni agbara ise iyanu ma sele wa de ri owo Olorun iye nikan ko to ba di asale latago mefa ati ma wa ni lufu ape ni mowe a fe pade nbe wo to wa leko wo to wa labekuta iwo to wa ni sagamu jajo pade ni lufu ape bo ba tin bo lati Eko iwo koja mowe koja ridim lati ridim ye iwo kan ri just 2 minutes wa ni signboard ye ko ya si apa left to ba nbo lati sagam latabe big sagam ye wa drive 5 minutes wa pa oto re wa ri signboard laye se bi oba ya sowo to nbe kajo pade kajo gbadura kedede da fun eniyan e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi do aye re ma fo aye re ma fo aye re ma fo aye re ma fo o de ma nituma o ma dara fun o wa ra lo gba oloba sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message to the lady 0808208888 loruko Jesu wa ri anugba amen ti olorun ba fi si olokan lati se ko fun ise iranse yi lati support the program eyin ti en partner pelu sey e tewo yin mo gbadura bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ti emi do ise re ma dide amen aye re ma dide amen agbe mi kale fun igbedide awon eniyan ti o ba gbagbo ta ba ti ran mi si o loruko Jesu mo ni aye re ma dide amen aye re ma dide amen o ma fo awon to fe se to ti sagbara loruko Jesu ina lo wa dide fun wa de se bi oba awon to ba fe fun woli ni ebo ti birthday abi o fe se da mewa re ko number isile 3032670285 Mustafa Solomon Moses ma gbejade ni Fourth Bank loruko Jesu oro re adayo amen wa de se bi oba amen eyin olojo bi toni ati ete se wode na ni fast free mo gbadura fun yin o su maje mu yi loruko Jesu ti nasati o ma tu aye re si amen aye re ma fo amen igbeyawo ra fo amen o de ma dara fo amen be ni yori amen e be se bi oba amen wo ya pere ba gbo re si mi mo ni oruko Oluwa ton daye ati orun ko ya si mi mo agbare se ni ko be owo amen ogo re ko jade amen irawo re ko tan amen eni gbogun ti orun abawi amen o to gbe dani ye bi apere gba boye oruko ye o ya ko gbagbara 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 boya ba boya ba boya ba boya ba itara yi pada amen e ma gbagbe o eyin te wa ni Facebook Thomas send the message that the messenger pe baba se bi oba ni ko lo sowo ti bi kan ko sowo sa kanti kan akanti kan soso la nlo ni mo se ma nlo oruko mi iyen ni Mustafa Solomon Moses ni Fourth Bank po ba ti yato si akanti ti a npe e ma da won lohun won lo eleyi bi ogbalu makoro yin
lati kini o lati gba owo lowo awon eyan owo ti e nfun wa ihirere la fi se ko ba le ni ibukun fun eyin na mo de mo ipe bi oluwa ti n be ti emi re wa eni ti mo n ba re ni otito lai ya sotun ati sosi loruko Jesu ifurugbe re si ise iranse yi o ma lere loruko Jesu amen teni kan ba ti chat e lati messenger e mo da won lohun tan ba send friend request e block won loruko Jesu mo gbadura aye re ma fo ogo re jade wa de se bi oba Jesu oluwa wa amen oju sene kan so fun pe imi gaga le ri kan